Olorun ba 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 Olorun to to bi Olorun ba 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 Aye oba ma o o forun se ibugbe orun oba oba o faye oro mi papaja sope aye mi pada tun ladu ibanu je mi igba erin lo pada wa ja si oro mi papaja sope aye mi pada tun ladu ibanu je mi igba erin lo pada wa ja si eyi ti oro yin ja serin wa fe yin si eni to wa legbe Oro mi papaja sope aye mi pada tun ladun ibanu je mi igba kan erin lo pada soja sope ma oro mi papaja sope aye mi pada tun ladun eo ibanu je mi igba kan erin lo pada wa oju tori bi ti o fo un eh ire lo duro de o Oju bari bi ti o fo eyin eniyan ire lo duro de o Iya ba jo mo fogun odun to si to mo fodan osu Iya o ba ti gbe mi omo omo yo pada wa pitan Asahun o pada wa pitan bi pe mo la oju nla koja Asa oju mi si ma rayo Lai to ti ri banuje o Ọ̀gánú jẹ́ ti dọ̀rọ̀ ìtàn ẹ̀rín ló ń pa bí ó rárí lẹ́nu àná ẹ̀ ọ̀rọ̀ mi pàápàá sọ pé ayé mi padà tún ládùn ìbánú jẹ́ mi ìgbà kan ẹ̀rín ló padà wá já sí. Ìwọ sáà máa wu ẹni tó ń dúpẹ́ tí ẹ bóyá ìran ló dẹ̀ wá wò ń tí ẹ. Ojúmọ́ ire mi ti mọ́ àkókò kùkùn rẹ kọjá. Ojúmọ́ ire mi ti mọ́ṣẹ́ àkókò kùkùn rẹ kọjá. Èmi ò mọ̀ pé mo lè bá àwọn tó pọ̀ àwọn tí olúwa dá lọ́la. Bẹ́ẹ̀ mọ̀ pé a lè mú mi jókòó láàrin àwọn ẹni gíga. Èmi tí mo ń fọwọ́ lẹ́rán wòran ìràwọ̀ mo dẹni tó ń wáká. Ọ̀pọ̀ ìràwọ̀ tí mo ti wò rí ló tún wá ń wò mí náà bí. Ìbànújẹ́ ti dọ̀rọ̀ ìtàn ẹ̀rín ló pa sójà sọ pé o. Ọ̀rọ̀ mi pàpàjà sọ pé ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan ẹ̀rín ló padà wá sá sí. Gbogbo ìbànújẹ́ mi ìgbà kan o. Adásun nínú pálọ̀ ń gbà kan. Gbogbo mi jẹ́ kíkorò ìgbà kan. Ká ṣiṣẹ́ bí erin ká máa jẹun bí ẹ̀lírí. Àìrólùràn lọ́wọ́ ayé mi ìgbà kan. Sójà sọ pé ọ̀rọ̀ mi pàpàjà sọ pé ayé mi padà tún ládùn. Gbogbo èèyàn ló lè jórí ijó yẹn. Ṣé ń rọlúwa o? Iná gorí ilé fẹjú. Bami àríkìtà kí ajíkọjá òkújà ọlọ́run. Ṣé ń rọlúwa o? Ẹ̀yin Kwara ṣé ń rọlúwa o? Ṣé ń rọlúwa o? Àbẹ́ rọlúwa o? Tẹ bá rí jẹ́ ń gbọ́ aṣọ ọ̀rọ̀ máa yẹ. Kábíyèsí aṣọ̀rọ̀ máa yẹ jẹ́ olúwa o.
alawiye ha shauro luwa o shauro luwa o bo tin da bi adun ro bi owe oloruko re pete oloruko akeriye baba mi ni shauro luwa o abero luwa o e wi npo se asoro maye asoro maye Eyanti o ba more ko le dupa ore baba emi more mo wa dupa ore ti e mo re apariwo hallelujah lato we eyin wa hallelujah hey okunrin ti o mo re ele dupe ore mo mo baba emi mo re mo wa dupe ore obinrin ti o mo re ele dupe ore baba emi mo re mo wa dupe ore ati mo ro owo yin ninu ile mi o baba agbara yin gaju mo so pe ese gan ni ah igba ti mo ri pa yin to se dada ninu ile mi ipa ohun gaju mo so pe ese gan ni eh eniyan ti ko ba mo re ko le dupe ore re aba emi mo re o le niyan ti o mo re o le dupe ore sibe sibe baba emi mo re o wa dupe ore asi ni awon iseju die lati bi jo liwaju olorun ma joye awon to wa woran awon kankan to so kale lori oke yi won ma gba leta ayo ni ri to ba je waju eyan meta bo se ma mu ni wa kan koja si waju eniwa eh o ntoju mi ninu koto koto ko ka o ntoju so ntoju e o ntoju mi ninu koto koto ko ka o ntoju mi o ntoju mi o ma ntoju mi ninu koto koto ko ka o nto so ntoju e o ntoju mi eh o ntoju mi ninu koto koto ko ka o ntoju mi o ja siwaju eni keji fi jo yan je nti e ah o ntoju mi olonku ajoba o ntoju mi o larugo ojo o ntoju mi ebi unjuda ninu koto koto ko ka o nto so ntoju e o ntoju mi o ntoju mi ninu koto koto ko ka o nto ogo mi folu wa to se o ola eh ife lo o ko mo wa ni o ani ani so fe mi si si le boi le fi pari wo yin oluwa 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 eh fi fu oluwa aye aye oluwa oluwa eyo mi wa sure kato la kato baba wa lo loru o seun o o seun o o seun o o seun o ibanuje ko raye ni leni o oro mi o gba se mi ko roju jeun o o seun o o seun o
Edumare gajuaye. Akoda ye gajuaye. Asadaru gajuaye. Kini ujuda gajuaye. Ifabori ba gajuaye. Oga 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 oga. Otsobi. Oga oga o. Oga oga o. Oya Olorun ba ba lola. Emi ma ma ron wo ise re. Olorun ba ba dide. Emi ma ma ri ise owo re. Olorun ori mo lade o. Kasa kasa ni wo se ya nu. Emi taye mi t'Olorun o je ko wo o ye to fun baba Olorun baba lola o Olorun ba ba lola mo ro wo ise ima ma ro wo ise re oh Olorun baba jide emi ma ma ri ise owo Olorun ori mo lade Olorun ori mo lade kasa kasa ni wo se ya nu. Emi taye mi t'Olorun o je ko wo o ye njo fun o ye njo o ye njo fun baba se jo lo njo isa o ye njo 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 o ye njo fun baba o ma ye nji jo pe emi taye mi t'Olorun o je ko wo o ye njo fun emi taye mi t'Olorun o je owo o ye jogun ale mi taye mi t'Olorun o je owo o ye jogun listen up o ya bi mo se n faradi dayin baba o mi na awon kan o ni gati ele listen ara meje la fe fi yin ki n to lo sinu awon orin wa ara me lo mo pe woju ele kan so pe mo fe fi ara meje ni bi ani kan de ba de fi ara meje ni olorun lasale yi olorun a fi san ara 21 fun ki odun to pari tin ba ti ni bi mo se n fara di dani baba obina awon kan wa mi won wa jo won wa korin kini wa se o won wa wora e je fun won ni iranwo bori ye dada bi mo se n fara di dayin baba mi o ti e soro nti e ani mo n fara di dayin arugbo ojo olorun alawuye onise iyanu olorun atukuro tayo to n se wonder to ba de stage kan mani wondara emi ndara ndara wondara mo ma ndara tori oba alara ni alara ire emi ndara ani mo ndara mo ma ndara mo ndara mo ndara eyi ti mo da yi o ara number 1 number killer n lo number 7 o sese fe bere latori number 1 now wa wo pattern kan to le fi yin olorun nibi to je pe bi enikeni ba lo pattern yen o ji ewo ni design new pattern se be ari mama mi bo se nji wa na wara ori sirisi meje to ba ti da number 1 ton wa change e are you ready mo se n fara di dayin baba mi omina mo n fara di daye arugbo ojo omina mo n fara di dalo olorun omina mo n fara di daye are iraye omina to n se wonda to n se miracle omina onise ara onise iyanu omina emi n fara di dayin baba mi omina mo n dara mo ma n dara mo n dara ofin yin baba mo n dara arada ara ti eda mondara mondara eyi ti mo da yo ara number 1
discover number two. Ah, mi mo se mbara di da ni baba. Omina, mi mbara di da ni baba. Change your attitude. Moni mo mbara di da ni baba. Romi, mandara, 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 baba. Aruku ojo olorun ori oge yi mondara mondara oyi ti mo ti da yi o ara number 2 let's go for number 3 choose your pattern choose your pattern bi mo se mbara di da ni baba omina omina da ni baba emi nfara di dani kabiyesi oni si ara oni se yanu o nfara di da yo batem romi mandara mo fi ni baba mo mandara ani mandara fu ala yure mandara mo mandara oyi ti mo da yi o ara namba for number 4 mi mo se mbara di da ni baba mbara di da ni baba emi mbara di da ni baba mbara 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 saruku ojo folo ku ojo ba mbara oyi ti mo da yo Number 5 mi mo se mbara di da ni baba mbara di da ni baba mi mbara di da ni baba dara emi dara o mo dara si o dara o dara oyi ti mo da yo let's go number 6 what are you unique Money mon fara di da ni baba Obina mon fara di da yaruku ojo mon fara di da ni baba mi o Romi mandara emi ndara mandara oyi ti mo da yo final one Dara to unique number 7 Bi mo se mbara di da ni baba Omina Omina Mo ni mbara di da ni baba Omina Omi mandara Emi ndara Mo fi ni baba Aruku ojo Mandara Mandara Mo mandara Oyi ti mo wa da yo Boku eyin ti e ri arada nbi Tabale fo soke lekan lati sami eleyi ki odun yi to pari oba lara re o ma gbaye eyin dara ire Listen kan so aso tele yo kan si aye enikan to like dada na ka yo kan si enikan so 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 pe eni kan eyin ni mo like ju ngogbo mi wa bi eni elere pe se o na feran ti o ba ti da elohun ku ohun waju e o wa wa pari woju eni yen lo wa je ki ohun ti e ko gbe ti erin wa so fun pe aye lu so po le e o eni yen lo so poro re ko le ja sire so pe woli ni woli lo so wa ye re ko le ni tuma o so ko kiesi Yes, Olorun ko so be.
so fun pe aye lo so ko le ni lari o eniyan lo so poro re ko le ja si re oli lo so paye re ko le ni tu kiasi kiasi olorun o so be aye lo so o ninu pese lo ma ku si eniyan kan so o la oni ro mo leyin re woli kan so oni bo se rubo iku ojiji ni ki esi olorun ko so pe aye lo so eniyan ni o woli ni lo so pe aye re ko le ni tumo ki esi olorun ko so be mo ti jiya pupa pupa ogo to ye mi ohun eniya ko kin so olorun mi baba to da mi to de tun fun rere ke mi baba to se mi leniyan ti o se mi lerenko yo a se pase pe nku o la la irogolo eni ba ro kuro wa baba are sori won ki o si olorun ko pari wa ye lo so eniyan ni Oli ni to ba jomo baba ni tooto to ki so ma le to ba jomo olorun looto o pelu da omo se bo ye ko manu baba re ati ro re si o ba doji kan ba wa o wa to ni baba re ran mi si o o ni fun won ni letter yi sugba ti ku ojiji ni se ko ye ko salaye fun wi pe ki se baba mi baba ti mo ni ko ni ranse iru esi mi weyin letter ta ye fun eyen ki o ye wo oruka signature ta fi se ki se tolorun lucifer lo ko ko ya mo fo so ke ko pariwo ki se temi lai lai ki se temi aw letter fo ki se temi mo pariwo letter ifasehin letter ori buruku iruka rudo oro koko doko ojo to nreti ayo ni baluje ba wole de ijamba moto loju ona ni popo o dajo igbeyawo sana lo soku ojo to se wedding ma lo fa soya o ti se wedding sugbon wa ni ko iromo bi o loyun ori ikunle kan to lo gba lo sorun oku omo oku aya soro oku oko atoku omo oh ki esi olorun ko aye lo so ba lo so ko le ni lari eniyan lo so para re ko le ja si re oli ni lo so pa ye re ko le ni popo ki esi olorun ko so be listen do bi eleyi bi igba to fe hale mo nkan kan gbogbo to n deru ba won leni oni wa bere si deru ba won ko oro yen o yi awon kan mo ni ko duro bi igba to fe deru benikan wa duro ni waju eni yen eru a ma ba are you ready now bo ba se so gbolo yin ni wa ma gbese bi eleyi wa so pe akuko gagara mo ni jesu mi o beru re akuko gagara mo ni jesu mi o beru re ta lo n jakuko gagara ni waju olorun gagara akuko gagara mo ni jesu mi o beru re akuko mo ni jesu mi o beru ta lo n jakuko gagara ni waju akuko gagara mo ni jesu mi o beru re akuko gagara mo ni jesu mi o beru re ta lo n jakuko gagara ni o le hale mo he akuko alonja kuko listen o mira kan be ni le fada mi o opona o jajere mo ma o da mi mo o ti gba to ti ma nba mi po to nbori sugbon lodun yi mo ti re yi apa e ta lo wa nja kuko gagara ni wa ju olorun akuko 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 mo ni jesu mi o akuko ta lo nja kuko omira omira tun be ninu ilu tabi mi akuko gagara lo nje omo ologo nikan lo ma nlepa
afi to baba to pa na ogo e o yo si mi loju ala loru ojo kan o ni Elijah mu wa mo ni kini o ni ogo owo e mo ni bawo lo se je o lohun la lase o lohun la ku ko gagara mo ni ko sumeyin tori mi o si labe ase re o ti wa labe ase kan o ni ase ewo tun ni ase toju ase lo ase to n pe ase mi ta lo wa nja ku ko gagara mi wa ju akuba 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 Talo njaku ko gagara ni waju Olorun gagara ho Talo njaku ko gagara ni waju Olorun gagara Talo njaku ko gagara ni waju Olorun ho Talo njaku ko gagara ni waju Olorun gagara Agbe o mejeji soke bayi ande mi ti anu la die die tin ba korin ele bi igba ti mo yan wa je ni a nbo lori esa ti mi o ba ko ele ti mo be ko yi a ri loju seju meji lori e to run mo pin time yen bi o meje joke orin ni mo pe ni orin majemu igbedide mi oluwa de ba mi so pe ibi gbogbo tin ba ti se ti mo ba ti ran ti ko oni ti won ba ju mewa lo olokereju won a fi anu ti on fi han mi lojo si won a fi gbe enikan dide enikan wa nbi laarin ojo meje igbedide ti oro kan lodun yi nipa anu olodumare o ma subulu aye amen orin ni mo ko loju olere ti ona la aworan olorun fi aworan mi a eh aworan olorun fi aworan mi a eniyan ti o mo mi eniyan ti o mo mi je ko ri je ko ra woran mi eh aworan olorun fi awo nibo nibi gi awon kan ti ri mi won ra woran mi ninu oko awon kan ti ri mi won ra woran mi ni kuemu ala awon kan ti ri mi won ra woran mi loko lebira iyen lojo si tori mi ko igba tun se oju won tun ran sa o ye ko pada wa ko tu wa rokun laye mi aworan eh olorun fi aworan mi a ni bigi o je pariwo nigba keji aworan o aworan eh olorun fi aworan mi o aworan Olorun fi aworan mi eniyan ti o mo mi eniyan ti o mo mi je ko ra woran mi aworan Olorun fi aworan mi a ni bigiga o fa woran mode kayan fo ba o kabiyesi o lesun afigba to to se lore o faworan me fi boseti yan fun dafidi kabiyesi owo ta ilera re kabiyesi wa da lola gbogbo awon ti o niwo abuku aye mi olore ti o niwo oro egan ti o ta nso aworan olorun fi aworan mi a fun olore bi o wa soke ngba keta ni aworan o aworan Olorun fi awo aworan o aworan Olorun fi awo eniyan ti o mo mi eniyan ti o mo mi je ko ri je ko ra woran mi eh aworan Olorun fi awo ran mi a ni bigi igba kan lokun listen ara woran joseph ni egypt lojo si ati koko ri ninu koto kanga ti o lomi pit atu wa ri le keji ari loko eru lati be lari logba ewon o ga pupo sugbon ni keyin ara woran re lafin letter p marun ni iriri ti joseph ni from pit
to Potiphar house, Potiphar house to prison, prison to palace, palace to prime minister. O Dallas eniye. Ah, mo se wi pe awuran. Olorun fi awuran mi ran. Hey, awuran o. Olorun fi awuran mi ran. Eniyan ti o mo mi, eniyan ti o mo mi. Jakori, jakora woran mi. Hey, awuran. Olorun fi awuran mi ran. Nibi gbogbo eyin ti e sa mi won yi pelu ariwo nla aworan yin ma koja sibi giga la mi loruko Jesu tale ni mo pe lalabarin to nle anu seyin lodo mi ojo aribi nibi nwole edumare pin wa ni ya o sori to ba ti fe korin igba meje pere la o kon awa jojo di ma de gbe mike yen le tori enu kan la ma ba anu pade nbi to ba ti fe korin yi wa di owo enikan mu ejo ko ni to ba ti di owo e mu ta le ni mo pe la la bare to nle anu seyin lodo mi ojo aribi ni bi nwole edumare pin wa ni ya yen wa fi owo yen danu ibi to ba le bi to ba le rolu ko se kini o oh ni bayin rada rada to lodun yi amen awon to ma fa iran re seyin olorun ma ya o ya won amen bo ni ele kan si ta make sure pe ore yan di mu gba to ko ba gba to ba ko bere ore yan da bi pe ore ni ta le ni mo pe la la bare to le anu seyin lodun mi ojo ari bi ni bi nwole wa jawe edumare pe are you ready leni mo pe la la bare to le anu seyin lodo mi ojo aribi ni bi nwole ah edumare pe wa ni salani mo pe ba salani mo pe la la bare o to le anu seyin lodo mi ojo aribi ni bi nwole edumare edumare pe wa ni ya o ta mi ba se mi ko do mi sebi tele ota mi ni ore to wa se mi lemi o gba o su meyin kuro lodo mi ore mi to npa ta mi so re so tun ya ki tun ri bi ore o ye su meyin ba won meje ah de mo pe ota di me tala ni ti mo pe ba tala ni mo pe la bare o le anu seyin lodo ojo aribi ojo aribi ni bi nwole o edumare pe wa ni ya o ira o fe kokoro denu o tun fe je lo ma nwa bi ori pa la loka baba ko je duro nibe o ti lo ani ore mi ni o like mi ma tanra e ori je lakata re ni bodo ba pe ti oro mi bu mo o ti pese soro o ti tala ni ti mo pe be tala ni mo pe la o le anu seyin lodo mi ojo aribi ni bi nwole edumare edumare eni ore da ma se binu eko loko e lona to le wipe a ki n gbekele eyan bo ti le wu ko sun mo wa to ìyẹn ò dẹ wá ní kókó ríra wọn ṣùgbọ́n fẹ́ èèyàn sípò èèyàn o má fẹ́ nìyàn sípò ọlọ́run o kó o má ba àpadà gbé ká jẹ tala ni tí mo pè bẹ́ẹ̀ tala ni mo pè lálàbà mi ò mọ tó ń lé anu sẹ́yìn lọ́dọ̀ ọjọ́ tá a rí bi ọjọ́ a rí bi níbi edumare wí lisi ìwọ ọgbọ́n tí bí bẹ́ẹ̀lì sọ ni ó ní má se gba ọ̀rẹ́ kan gbọ́ má dẹ̀ sí gbé kẹ́lé àmọ̀nà kan sọ ẹnu fẹ́ ní sùn ní àyà rẹ̀ ǹjẹ́ ta ló ń sùn ní àyà mi ó lè jẹ́ ìyàwó mi náà ń wì ó dẹ̀ lè jẹ́ èèyàn tájọ́ jẹ́ koríkòsùn torí ènìyàn kò ṣe é sí mi ilé tala ni tí mo pè bá àlẹ́ ni mo pè lá ẹ̀ẹ́dẹ́ tó ń lé anu sẹ́yìn ọjọ́ tá a rí bi.
Ajo haribi ni bi wa. Edumare, edumare. Listen. Bi o de ba foju jota ewu ni. But a foju jore o lewu. To ba ti ba ore da sepo. Ah. Da ku mama so asun piye o. Fokan si wi pe o se se. Ko soju seyin tori ore ni. To wa fokan si pe o possible. Ko dale tori ore ndani. Dale ni ti mo pe ba dale ni mo. Eh, ole. Ajo haribi. Edumare. Edumare fi wa niya. Edumare. Esa mbata ko yi gbirigi. Edumare fi wa niya. Edumare. Olorun a se da pin wa niya. Ota to foju jore. Ore to sise ota o. Pin wa niya loju ona mi. Edumare pin wa. Edumare pin wa niya. Adu ayo kan yin ni mo gba fun yin. A lo jojo di. Wa de se ami ibeji ni adu ayen. Wa si emi e loto, wa sa mi e loto oto. Laarin awon ore re. Ti wo pe ni ore imule. To ba sa mi dada, Olorun yo fi oju ota han. Ibeji rere ni awujo awon ota re in the gathering of your enemies ni awujo awon ota re Olorun yo wa ore otito fun o nibe. Amen. Oloye loran yen ma ye to ba ti ni ore otito lawujo ota akagbe oni lagbaja nbolo wa won ba a se pari meeting e tan ni sin ni o iya lagbaja lo da oro yen le mi na fi temi si mo so bi eni pe ajo so ni man lo sonu oko lola o tori ati de paku tede o gbogbo asiri ota o ni se kini o mo ni lawujo awon ota re olorun a wa ore atata fun be. Amen. Iyanu ti o sele ta mu mi jo bi odi ayo ti o sele ti ma fi jo bi aditi ko si to pari baba. Je o tori mi sele ki se kini ki jo lairinu ki jo bi aditi mi o ni ju saju marun po gbogbo bi ti a tin korin awon eyan to n grab e ma n saba kere e won le mi adu won a ma gbo orin yen lati bere dope awon yen o get e sugbon se ri awon to wo bi ti won wa ti won jo bi igba ti nkan kan bolu won ti won da agbo won ru ti awon fi jo yen se awon kan tori won subulu won awon a pada be won pe e ma binu e kan mo njo ijo odi ni eni kan wa bi ki a to pari ijo yi bi oluwa ti nbe bi emi e se wa o ma ri ala ati alagbara kan. Amen. Mo fe ko da ari seju marun yen ko jo ijo yen bi eni pe tori e lo se wa sibi. Are you ready? Iyanu ti o sele awon mi jo bi odi ayo ti o sele ti ma fi jo bi ade ko si yi to pari baba je kun tori mi sele ki jo lai ri lu oya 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 iyanu ti o sele awon mi jo bi odi ayo ti o sele ti ma fi jo bi ade ko si yi to pari baba ah oya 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 oya. Omi to ba se ru e fun won ko ti e soro o ba se ru e fun won iwa gan waju wayo o ni duro delu ki o to pa wa ijo o ni bi kita boya lu ko ba ijo mu wa ma ara bi okoto bi okoto bi okoto wa de ma ara bi okoto furo yin ayo ti o gbo wa gbo wa ijo gen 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 fun sale ayo ti ori o si to pari baba o te ri mi sele injo lai ri lu ki de tun pariwo iyanu iyanu ti o se awi to bi odi ayo ti o se le ti ma bi to bi odi ati to pari baba o to ri mi se oya ki injo lai ri lu o ki
Jovia, Idoyana, Idola, Idol, Idol, Idola, Idol, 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 Isele ayo la ye mi ta mu mi do bi odi e o ah ke mi la jo la iri ki de jo bi adi ti mo so ijo la iri